kí ti gbé mo kí gbogbo ọmọ Ọlọ́ta odò gbogbo wa mo kí o. kúkúrẹ́ ló gbé gbogbo ọmọ Ọlọ́ta odò nílé ní àjò àtìlẹ́yìn odi ọpẹ́ ló yẹ kí gbogbo wa kájú ìlú kí wà ó láláyé sólórí ìlú tó bá lólórí ó ti di dandan dájúdájú ọrọ̀ ajé tiwọn a máa bu yẹkẹta sókè èmi kan náà kéré ìlú Ọ̀tà báwo tí ẹ bí mi níbí mo ṣe kékeré ń bí ọmọ bọ́lá araba ń bí ọba orin nílé ọlọ́run gbẹ́bẹ̀ Àyìndé lọ́tà araba ń bí. èmi aláìlúwà ọba Clement Olúṣẹ́gun Akínyẹmí oníjànà tìlú Ìjànà Ọ̀tà Awori land fi àsìkò yìí kí àwọn ẹgbẹ́ Awan àwọn ẹgbẹ́ Awori tó ń bọ̀ láti wá jíròrò nílùú Ọ̀tà ní on the 7th of December ní orúkọ Olota ọba Abdulkadir Obalanlege pé wọ́n káàbọ̀ sí ìlú Ọ̀tà. èmi oníjànà àti àwọn ọba mẹ́rẹ̀ẹ̀rin yòókù pẹ̀lú Olota à ń retí yín. gbogbo ọmọ Ọ̀tà pátápátá wọ́n màsìkò yìí sí dáadáa o gbogbo Ogun state à ń mọ̀ sí dáadáa o Nàìjíríà lápapọ̀ à ń mọ̀ sí dáadáa. Ọ̀tà ṣe kókó nínú Ògùn lápákọ̀ igi mẹ́rin tó dògùn mú ìkànjọ́tà Àyìndé ọmọgbà láàmì. kí ti gbé o gbogbo ọmọ olóhùn mo ń fò ẹ̀kọ́wé lórúkọ kábíyèsí wa aláìlúwà ọba Abdulkadir Adeyemi Obalanlege Olota àti ìlú Ọ̀tà àti gbogbo ọ̀wọ́n ọba ìwàlẹ̀ agbègbè Ọ̀tà líbí kí gbogbo ọ̀wọ́n ògbóliwa ọ̀wọ́n bàbá wa àwọn aṣáájú Awori welfare association àti gbogbo ọmọ Awori àpapọ̀ bí wọ́n bọ̀ wá ṣèpàdé wọn lé Ọ̀tà lè kòpẹ́kòpẹ́ ìwé àwa ti gbáradì àṣẹmúretí yín. ìgbà tuntun tún wọ̀lú Ọ̀tà Obalanlege ayé Obalanlege máa láwà Obalanlege. gbogbo akẹ́kẹ́ láti ń ṣe lédè gbogbo àwọn èèyàn láti ti ń sẹ́sítáìsì pé kọ́ wá pàdé àwọn èèyàn wa ẹlẹ́dàá Awori adóòtìyàn débi láyọ̀ àtàlàáfíà sì padà láyọ̀ àtàlàáfíà. ìdùnnú wa ni láti rí i pé àwọn èèyàn wa tó wà ní Èkó àti ní ìgbèríko Ọ̀tà àti Ìgbẹ́sà àti Adó àti Ìṣẹ́rí gbogbo àfọwọ́sowọ́pọ̀ ní abẹ́ àsíá Awan. Ọlọ́run á fún wa ṣe o gbogbo celebration wa Ọlọ́run á gbà fún wa o àbúrò ní ìtọ́sẹ́nikẹ́ni ayọ̀ tẹ̀fúnmadé bí náà lẹ̀ fún wa padà. gbogbo nǹkan tí a bá máa sọ á jẹ́ nǹkan tó máa múnú ìlọsíwájú bálẹ̀ Awori àti àwọn èèyàn ẹ̀. ilé lójúlé yìí o ọ̀nà lójú ọ̀nà yìí kẹ́tì tí wọ́n ṣe ń bọ̀ Ọlọ́run á tẹ̀lé yìí o àlérógun jàǹbá o mo kí akásẹ̀ fún akọ ọdún wé o àṣọ ọ̀pọ̀lọpọ̀ rẹ o àlébọ́dún lọ àṣẹlẹ́fù ṣòwe òpin ọdún yà máa ṣe ẹ káàbọ̀ sí ìlú Ọ̀tà. aláti wà lára o àti wà lára o Obalanlege. ìkò yíyọ ìgbà yíyọ àti wà lára o. kábíyèsí.